Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Praise the Lord. Hallelujah. Children of God, I welcome you to another glorious Sunday service in His presence. Let us come immerse to the presence of the Lord. Let us give Him praise, for He only is worthy of our praises. Let us appreciate Him, for God is good. Olùgbàlà, àwa ọmọ rẹ̀ ń wojú rẹ̀. Olùgbàlà, àwa ọmọ rẹ̀ ń wojú rẹ̀. Ayé ń dúró, ayé ń sátá, ayé ń yọ àyànfẹ́ lẹ́nu. Olùgbàlà, àwa ọmọ rẹ̀ ń wojú rẹ̀. Connect with us in spirit as we sing that song. Olùgbàlà, àwa ọmọ rẹ̀ wojú rẹ̀. Olùgbàlà, àwa ọmọ rẹ̀ wojú rẹ̀. Olùgbàlà, àwa ọmọ rẹ̀ wojú rẹ̀. Ayé ń dúró, ayé ń sátá, ayé ń yọ àyànfẹ́ lẹ́nu. Ayé ń dúró, ayé ń sátá, ayé ń yọ àyànfẹ́ lẹ́nu. Olùgbàlà, àwọn ọmọ rẹ̀ wojú rẹ̀. Olùgbàlà, àwọn ọmọ rẹ̀ wojú rẹ̀. Children of God, join us wherever you are. Let us come before His presence. Listen, brother. Let us come before Him. Let us appreciate Him. Olùgbàlà, àwọn ọmọ rẹ̀ wojú rẹ̀. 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 Bíbélì sọ pé bí àwọn ọ̀dọ́mọkùnrin ti ń wojú bàbá wọn, bí àwọn ọ̀dọ́mọbìnrin ti ń wojú ìrẹ́ àwọn, Ọlọ́run, ìwọ ni àwa gbé ojú wa sókè sí. Èyí tí ń gbé inú àwọn ọ̀run, máa wojú Olúwa bí o ti fẹ́ gbàdúrà ní àárọ̀ yìí. Olùgbàlà, yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà, yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà, yára wá mú ìlérí ṣẹ. Ìrètí gbígbẹ́ ń ṣe ọkàn láàárẹ̀, ó mú ọkàn ṣiyèméjì. Olùgbàlà, yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà, yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà, yára wá mú ìlérí ṣẹ. Ìrètí pípẹ́ ń dààmú ọkàn rẹ̀.
retí pípẹ́ dààmú ọkàn ó mọ̀ọ́kàn síyèméjì. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Mo fẹ́ kí o gbóhùn àdúrà sókè láàárọ̀ yìí. Olúwa, mo farahàn níwájú rẹ̀. Mo dúpẹ́ ìwàláàyè mi. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, bẹ̀rẹ̀ sí ní dúpẹ́, bẹ̀rẹ̀ sí ní yìn ní ògo. Máa gbé Ọlọ́run ga níbikíbi tó bá wà báyìí. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Dúpẹ́ orí àná, dúpẹ́ orí òní, dúpẹ́ orí ọ̀la. Dúpẹ́ ohun gbogbo tí ọ̀run ti ṣe fún ọ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ wá. Dúpẹ́ ohun tí ó tún ṣe fún ọ ní ọ̀la. Bẹ̀rẹ̀ sí ní yìn ní ògo níbikíbi tó wà. Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́. Fún àdúrà Jésù Olúwa wa. Oh God. Alààyè ni kó dáhùn. Fún àdúrà Jésù Olúwa wa. A ó sọ fún Ọlọ́run. Olúwa o, gbogbo ìlérí ayọ̀ èyí tí ó ṣe nípa ayé mi yára mú ṣẹ ní kankan. Mi ò mọ̀ bóyá o lè gbàdúrà, mi ò mọ̀ bóyá wọn náà retí nǹkan tuntun lọ́dún yìí. Olúwa, ìlérí ayọ̀ èyí tí ó ṣe fún mi, májẹ̀mú ayọ̀ tó bá mi dá, ó yá mú ṣẹ kankan. Ọmọ Ọlọ́run sọ di àdúrà. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Ó dẹ̀ yẹ kó gbàdúrà yẹn o. Àwọn kan tírẹ́tírẹ́ tí ó dẹ̀ ti sún wọn. Àwọn kan tírẹ́tírẹ́ tí wọ́n ti rò pé Ọlọ́run ò ní dé mọ́. Bíbélì sọ pé ẹ dúró de ìlérí rẹ̀ bí ó tilẹ̀ pẹ́ ní dídé yóò dé. Rántí àwọn wúndíá 10 wọ́n lọ pàdé Olúwa wá. Bíbélì sọ pé ọkọ ìyàwó pẹ́ títí. Pípẹ́ títí ọkọ ìyàwó ò túmọ̀ sí pé ọkọ ìyàwó ò ní dé. Ìlérí yẹn máa ṣẹ ò bá gbàdúrà. Olúwa rántí mi, orí 8 ló sọ ní Genesis, ó ní Olúwa sì rántí Nóà. Ìwọ náà gbàdúrà. Olúwa rántí mi, mo máa jẹ̀mú rẹ ṣẹ, mú ìlérí rẹ ṣẹ. Retí pípẹ́ dààmú ọkàn ó mọ̀ọ́kàn síyèméjì. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Olùgbàlà yára wá mú ìlérí ṣẹ. Holy, gbàdúrà ìlérí ayọ̀, májẹ̀mú ayọ̀ tí ó bá ayé mi dá. Olúwa mú ṣẹ kankan. Máa gbàdúrà lánàá kí o sọ̀rọ̀. Yes, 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 yes. Máa mú àdúrà náà lọ sí òpin. Ṣàmì bí alààyè. Bọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olùgbàlà yára wá bá wa ṣẹ́gun. Olùgbàlà yára wá bá wa ṣẹ́gun. Gba eléyìí kí a tó lọ sínú ọ̀rọ̀. Olúwa, ní gbogbo ọ̀nà ẹ ṣẹ́gun fún mi lọ́dún yìí. Ogun ilé, ogun òde, ogun ìta, ogun agbègbè, ogun ìpè, ogun àyànmọ́. Olúwa ṣẹ́wọ́lẹ̀ níwájú mi. Ogun tó dìde sí mi torí ìpè mi. Ogun tó dìde sí mi torí ẹ̀bùn mi. Ogun tó dìde sí mi torí àyànmọ́. Ogun tó dìde sí mi torí kàríà mi. Ogun àwọn tó súnmọ́ mi bí ìṣọ̀rùn. Ogun jíjìnà rere. Ogun àwọn tí a gbé iṣẹ́ rán. Àwọn tí wọ́n mọ̀ mí àti àwọn tí kò mọ̀ mí. Àwọn tí a bẹ̀ lọ́wẹ̀ nítorí mi.
Olúwa bá mi ṣẹ́ ogun wọn wọlẹ̀. Olùgbàlà yára wá bá wa ṣẹ́gun. Olùgbàlà yára wá bá wa ṣẹ́gun. Olúwa ṣẹ́gun fún mi nílẹ̀, má gbàdúrà. Ṣẹ́gun fún mi lóde. Ṣẹ́gun fún mi ní ìrìn àjò. Mark 2:22. Ṣẹ́gun fún mi ní ibi gbogbo. Olúwa ṣẹ́gun fún mi ní gbogbo ìhà. Ògo ni fún orúkọ yìí. Dáhùn Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run. Àìkú, àìsá, àìdìbàjẹ́. Ọba dàgbà má pààrọ̀ oyè. Olúwa mi tí kì í pa ipò dà. Ọlọ́run tí wọ́n dá ní àràgbékáṣí nípò tí ó fi ẹ̀fúùfù líle yanjú gbogbo àwọn ọ̀tá rẹ̀. Agbé yín ga ju gbogbo òrìṣà lọ láàárọ̀ yìí. Olúwa Ọlọ́run alààyè gba ọpẹ́ kí o gba ìyìn wa. Àmín Jésù. A kọ nínú ìwé mímọ́ pé Dágónì ṣubú lulẹ̀ níwájú àpótí ẹ̀rí. Èyí ni ọ̀rọ̀ tí ń gbé inú àpótí ẹ̀rí ní ìgbàanì. Apáláṣẹ gbogbo ogun èyí tí ó yí wa ká tó dìde sí wa. Bí Dágónì ti ṣubú lulẹ̀ níwájú àpótí ẹ̀rí, ogun kò ṣubú lulẹ̀ níwájú wa. Mo wí pẹ̀lú ohun àṣẹ fẹ́ni lè ṣàmì lóhùn òkè. Ogun ò ní borí rẹ lọ́dún yìí. Ogun ò ní borí rẹ lọ́dún yìí. Mọ́lógún ò ní borí rẹ lọ́dún yìí. Àṣẹ ọ̀run ni mo fi sọ̀rọ̀. Ogun ayé ò ní borí rẹ lọ́dún yìí. Àwọn kan wọ́n máa sọ ẹ̀mí wọn nù. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú nínú ayé rẹ. Ẹni ṣàmì lóhùn òkè. Títọ́dún yìí máa fi lọ òní sọ ẹ̀mí rẹ nù. Gbogbo agbára èyí tí ọ̀run fi ń jí ọ̀run lórúkọ Jésù. Mo kanlẹ̀kùn májẹ̀mú àti ìlérí Ọlọ́run. Mo kanlẹ̀kùn ìmúṣẹ rẹ̀ lákòókò yìí. Gbogbo ìlérí tó fetí gbọ́ àti májẹ̀mú tí a bá ọ dá ọdún yìí lọ́dún ìmúṣẹ rẹ̀. Nínú ọ̀rọ̀ darí ọkàn wa. Ògo ni fún orúkọ yìí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wa. Ọlọ́run tó fi ààyè gbà wá láàárọ̀ yìí. Ọba tí ó ní wá tó ní ẹ̀mí wa. Ọba tí ó mú wa la ọdún 2021 kọjá. Èyí tí ó mú wa rí ọdún tuntun tí a ń pè ní 2022. Màá kọrin Síónì kan láti inú ìwé Ọba Dòrò Ológo. Nípa ọdún. À ń súnmọ́ ọdún. À ń kúrò nínú ọdún. À ń la ọdún já kọjá rí kọjá sínú ọdún. Ọdún kan ti kọjá lọ. Ọdún mìíràn la wà nínú rẹ̀ yìí. Èyí tí olórin sọ ní CMS 97 pé ọdún mìíràn ti kọjá lọ. Wàá ní àkókò náà lọ. Ó ní nínú èyí tá a wà yìí yóò ṣe àrímọ́ fún ọ̀pọ̀. Ṣùgbọ́n ẹni ṣàmì àánú Ọlọ́run dá ọ sí lọ́dún yìí. Ó lọ. Mo ní àánú Ọlọ́run dá ọ sí lọ́dún yìí. Ó ní bí kú bá pa ẹgbẹ̀rún pa ẹgbẹ̀je láàrin àwọn abọ̀rìṣà. Bọ́ bá dé ọ̀dọ̀ ọmọ Ọlọ́run yóò ti darẹ̀ bá kọ̀. Ìwọ tó wò mí tó sì gbàgbọ́ tó ṣàmì lọ́dún yìí ilẹ̀ òní pòǹgbà ẹ̀jẹ̀ rẹ̀. Náṣírí ẹlò ọ̀run. Sánárì àlórí mi o. Ọdún tèṣí ti kọjá o. Lọ́dún yìí o, má sùn má wò. Náṣírí èlò ọ̀run. Sánárì àlórí mi o. Ọdún tèṣí ti kọjá o. Lọ́dún yìí o, má sùn má wò. Ìwé máa sọ wípé kíyèsí ẹni tí ń pa ọmọ kì yóò sùn. Bẹ́ẹ̀ ni kì yóò tòògbé. Nítorí ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tò. Láti òní lọ títí ọdún yìí máa fi parí.
ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run kò ní fi ayé rẹ sílẹ̀. Àmín lórúkọ Jésù. Ọdún tèṣí ti kọjá o. Lọ́dún yìí o, má sùn máa wò. Ọdún tó kọjá léwu púpọ̀, èṣù ṣe ìdẹkùn púpọ̀ sí ọ̀rọ̀. Ọdún tó kọjá léwu púpọ̀, ọdún tó kọjá léwu púpọ̀, èṣù ṣe ìdẹkùn, èṣù ṣe ìdẹkùn púpọ̀ sọ́nà. Ìṣòro tójú mi kò rí rí o lè ṣùmú kó ṣẹlẹ̀ sí mi. Ìṣòro tójú mi ò rí rí o. Ìṣòro tójú mi kò rí rí o lè ṣùmú kó ṣẹlẹ̀ sí mi. Lè ṣùmú kó ṣẹlẹ̀ sí mi. Ìṣòro tójú mi kò rí rí o. Lè ṣùmú kó ṣẹlẹ̀ sí mi. Ẹlẹ́gbẹ́ wa púpọ̀ ní kú ti pa. Àwa wà láyé lábẹ́ ìṣọ́ rẹ̀. Ẹlẹ́gbẹ́ wa púpọ̀ o. Ẹlẹ́gbẹ́ wa púpọ̀ ní kú ti pa. Àwa wà láyé lábẹ́ ìṣọ́ rẹ̀. Àwa wà láyé lábẹ́ ìṣọ́ rẹ̀. Ikú ọ̀dọ́ pọ̀ jù láyé o. Lọ́dún yìí dáwọ́ ikú dúró. Ikú ọ̀dọ́ pọ̀ jù láyé o. Ikú ọ̀dọ́ pọ̀ jù láyé o. Lọ́dún yìí dáwọ́ ikú dúró. Lọ́dún yìí o. Dáwọ́ ikú dúró. Ohun púpọ̀ ló ṣẹlẹ̀ sí mi tó gbá mi láyà lọ́pọ̀lọpọ̀. Ohun púpọ̀ ló ṣẹlẹ̀ sí mi o bàbá. Ohun púpọ̀ ló ṣẹlẹ̀ sí mi. Ó gbá mi láyà tó gbá mi láyà lọ́pọ̀lọpọ̀. N kò ronú ohun tó ti lọ, mò ń béèrè fún ìbùkún mìíràn. N kò ronú ohun tó ti lọ, n kò ronú ohun tó ti lọ. Mo ń béèrè ìbùkún mìíràn. Orin yìí ni à ń kọ fún mi ní òru. Orí verse tí mo kọ gbẹ̀yìn gan ni ọ̀run dúró lé lórí. Wípé n kò ronú ohun tó ti lọ. Mo ń béèrè ìbùkún mìíràn. N kò ronú ohun tó ti lọ. N kò ronú ohun tó ti lọ. Mo ń béèrè fún ìbùkún mìíràn. Mo ń béèrè ìbùkún mìíràn. Mi ò mọ̀ bóyá o lè tap into this time. Àwọn kankan ti ṣẹlẹ̀ sí ọ. Èyí tó bà ọkàn rẹ jẹ́, o sì ń kárí ẹ̀ lọ́dún yìí, o sì ń ronú. N kò ronú ohun tó ti lọ, mò ń béèrè fún ìbùkún mìíràn. N kò ronú ohun tó ti lọ. Mo ń béèrè fún ìbùkún mìíràn. Ta ní àdúrà níbikíbi tó bá wà? Olúwa ohun tó ti lọ, mo gbàgbọ́ ti lọ. Mo tọrọ fún ìbùkún tuntun. Mo bẹ̀bẹ̀ fún ìbùkún mìíràn. Máa sọ̀rọ̀ àdúrà níbikíbi tó bá wà. N kò ronú ohun tó ti lọ, mò ń bẹ̀rẹ̀ fún ìbùkún mìíràn. Àbá. N kò ronú ohun tó ti lọ. Mo bẹ̀rẹ̀ fún ìbùkún mìíràn. Jésù Olúwa wa. Bóyá inú ẹ̀ dìpa ló ṣe lè ṣàmì. Ṣùgbọ́n àwọn tí ọ̀run ò gbẹnu lẹ́nu ẹ̀, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orin yẹn sọ̀rọ̀. Ó ní ohun púpọ̀ ló ṣẹlẹ̀ sí mi.
èyí tó pa mi láyà ní ọ̀pọ̀lọpọ̀. Èmi ò ronú mọ́ lórí ohun tó ti lọ. Ó ní ṣùgbọ́n mo ń béèrè fún ìbùkún mìíràn. Dádì, mọ́mì, àǹtí, bùrọ̀dá, ipò wo ló wà báyìí? Báwo ni ayé rẹ ṣe rí? Kí ló ń ṣẹlẹ̀ sí ọ? Èyí tó ń bá ìrònú. Kí ló ń fa ìrònú ọkàn àti ìpòrúru ọkàn bá ọ lónìí? Ọ̀pọ̀lọpọ̀ wa à ń ronú lórí ohun tó ti lọ. À ń ronú lórí ohun tó ti bàjẹ́. Olúwa ní kí n bá ọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. If you keep dwelling on those things that have passed, you can never tap into the new thing that God has provided for you this year. Olúwa ní kí n wo ìdí tí àwọn ènìyàn kò ṣe wọnú ìlérí tuntun. Ẹ̀mí Olúwa ní kí n wo ohun tó fà á tí májẹ̀mú tuntun ò fi ṣẹ nínú ayé àwọn ènìyàn. Olúwa ní they keep living in the past. They keep dwelling in their past mistakes. Wọ́n tí Mark sọ ní chapter 2 ní verse 22. Ibẹ̀ ni máa ti bá wa sọ̀rọ̀ lórí orin yẹn náà ni. Yes. Kò sẹ́ni tí fi ọtí wáìnì tuntun sínú ògbólógbò. Kò sí ẹni tí fi ọtí wáìnì tuntun sínú ògbólógbò ìgò. Bí bẹ́ẹ̀ kọ́ ọtí wáìnì tuntun á bẹ́ ìgò náà. Bí bẹ́ẹ̀ kọ́ ọtí wáìnì tuntun á bá ìgò náà. Ọtí wáìnì á sì dànù. Ọtí wáìnì á sì dànù. Ìgò náà sì fàya. Ìgò náà á fàya. Ṣùgbọ́n ọtí wáìnì tuntun. Ayé rẹ ò ní fàya lórúkọ Jésù. Àmín Jésù. Bí o bá gbé ayé rẹ lé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ kọjá. Bí o bá gbé ọkàn rẹ sí nǹkan tó ti kọjá lọ. Ohun tó ti bàjẹ́ tí ò látúnṣe yẹn ló ṣì ń ronú lórí ẹ̀. Ọlọ́run ò lè mú ìbùkún tuntun wá the moment you continue to think about those past. The moment you continue to dwell on that past, you can never have the renewed blessings of God in His provision for this year. Olúwa ní kí n bá ọ sọ̀rọ̀. A ò túkàná, a ò kí ṣe kiri. Kò sí ẹni tí ń fi ọtí wáìnì titun sínú ògbólógbò ìgò. Kí ni ògbólógbò ìgò? Ayé rẹ ni ògbólógbò ìgò. Ọkàn rẹ ni ògbólógbò ìgò. But me, if your life is wrong, is not renewed in Christ. If your heart is not renewed in Christ, o lè rí wáìnì tuntun. Nítorí wípé kíni wáìnì tuntun a ò kí ń fi sínú ògbólógbò ìgò. Bó o bá ń wá májẹ̀mú tuntun, ò ń wá ìlérí tuntun, ò ń wá ìbùkún tuntun, ò ń wá ìgbéga tuntun, ìwọ náà lọ tún ọkàn àyà rẹ ṣe. Lọ párádà kí ó di titun nínú èrò ọkàn rẹ. Lọ párádà kí ó di titun nínú èrò inú rẹ. Lọ párádà kí ó di titun nínú ìwà tí ó wù. Lọ párádà kí ó di titun nínú ìṣesí rẹ. Jẹ́ kí àwọn ènìyàn tó ń wọ̀ kí wọ́n wò pé lágbájá ti change. Let me tell you, àwọn tí Ọlọ́run máa bá ní ìrìn àjò lọ́dún yìí, àwọn tí Ọlọ́run fẹ́ bùkún fún lọ́dún yìí, àwọn tí Ọlọ́run fẹ́ náwó wọn sókè lọ́dún yìí, àwọn ni àwọn tí ọkàn wọn rìn ní mímọ́ àti pípé pẹ̀lú Ọlọ́run. Àwọn tí ó gbàgbé nǹkan tẹ̀yìn. If you keep thinking about that failure of the past, there will not be success. If you think on that failure, tó ti kọjá lọ, there is no success ahead of you. Put whatever has passed, put it behind you. Ó dàbí àṣà tó ní let bygone be bygone. Ó rí ẹni n kò ronú ohun tó ti lọ. Mo ń béèrè ìbùkún mìíràn. Ó rí ẹnìkan ni mò ń kọ ní òru. Ọ̀rọ̀ dẹ̀ bá mi sọ̀rọ̀ lórí fásì. Olúwa ní ṣé mo mọ ìdí ẹ̀ tí àwọn ènìyàn ṣe ń gbàdúrà tí wọ́n rí àánú gbà. Olúwa ní ṣé mo mọ̀ díẹ̀ tí wọ́n ṣe ń yípo láti inú ọdún kan sí ìkejì nítorí pé kí ni ọkàn tí wọ́n lò ní 2019 òun náà ni ọkàn tí wọ́n lò ní 2020. Ọkàn yẹn náà ni wọ́n bá wọ 2021. The same mindset yẹn náà ni wọ́n tún fẹ́ gbé wọ 2022. Olúwa ní báwo ló ń ṣe fẹ́ bùkún wọn nítorí pé kí ni a ò kí ń fi wáìnì tuntun sínú ògbólógbò ìgò. Mindset tó ní 3 years ago tó bá jẹ́ òun náà ló ṣì ń nọ́ọ̀sì lọ́dún yìí
má retí nǹkan tuntun. Ọlọ́run ní ìpinnu rere fún gbogbo àwọn ọmọ rẹ̀. Gbogbo ọdún tuntun ló ní ìlérí tuntun àti májẹ̀mú tuntun. Gbogbo ọdún tuntun ló ní ìbísí tuntun àti ìgbésókè tuntun. Gbogbo ọdún tuntun ló ní ògo tuntun àti gbígbéga tuntun. Ṣùgbọ́n fún àwọn wo ló wà fún? Kì í ṣe fún gbogbo ènìyàn. Àwọn tí wọ́n sọ ọkàn wọn di tuntun. Àwọn tí wọ́n ṣe tuntun níwájú Ọlọ́run. Àwọn tí wọn ò gbé ìjà sókàn àyà wọn. Àwọn tí wọn ò gbé ẹjọ́ sí ọkàn àyà wọn. Àwọn tí wọn ò gbé gbólóhùn asọ̀ sókàn àyà wọn. Àwọn tí wọn ò yan òdì ní ọkàn àyà wọn. Àwọn nìkan ló lè tap into it. If you keep thinking, lágbájá yẹn ṣẹ̀ mí 2 years ago, mi ò lè dáríjì, má retí ìbùkún tuntun lọ́dún yìí o, ìwọ ló ń ṣe ara ẹ. Jacob oríkẹrin sọ̀rọ̀. Jacob oríkẹrin má pa máàkì ẹ dé o. Ó ní níbo ni ogun ti wà? Níbo ni ìjà sì ti wà láàrin yín? Níbo ni ogun ti wá? Níbo lógun ti wá? Níbo ìjà sì wà láàrin yín? Níbo ni ìjà sì ti wà láàrin yín? Láti inú èyí hà kọ́. Láti inú èyí hà kọ́. Láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. Láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. Jagun nínú àwọn ẹ̀yà ara yín. Hallelujah. Hallelujah. Ìfẹ́kúfẹ̀ẹ́ ti ń jagun nínú àwọn ẹ̀yà ara yín nítorí pé kí ni ọkàn òdì tuntun, ẹ̀yà ara òdì tuntun, èrò ọkàn òdì tuntun, gbogbo ẹ̀ old àti past náà là ń dwell on. Yes. Ẹ̀yin fẹ́ ẹ kò sì ní. Àwọn ń gbàdúrà lórí ohun tí a fẹ́. On the 24th, a ṣe ìṣọ́òru wọ 25. On the 31st, a ṣe ìṣọ́òru wọ New Year. A tún ṣe Good Morning Jesus. A gbàdúrà Olúwa lọ́dún yìí, mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí. Ṣùgbọ́n ó ní ẹ̀yin ṣe kí ni sà? Ẹ̀yin fẹ́ ẹ kò sì ní. Ẹ̀yin fẹ́ ẹ kò sí ní. Èyí ni pé gbogbo tí a gbàdúrà ẹ̀ là ń fẹ́, but a ò ní. Why? Sọ̀rọ̀. Ẹ̀yin pa ẹ̀ṣẹ̀ ṣe lára. Ẹ̀yin pa ìdí tá òfin ni pé ẹ̀ ń pa ẹ sì ṣe ìlera tá bá ń sọ pé ẹ̀yin ń pa ẹlòmíràn ní mi ò kúkú lájẹ ìwọ gan làbá pè ní àjẹ. Má gbàgbé orin mi kan tí màá ń kọ ní ìgbà gbogbo. Wéèfọṣọ pa ni wéèfàjẹ́ pa ni ó fọ̀rọ̀ ń pa nìyàn apani ló jẹ́. Wéèfọṣọ pa ni wéèfàjẹ́ pa ni ó fọ̀rọ̀ ń pa nìyàn apani ló jẹ́. Kó tó lẹ́lòmíì lókèrè ó ti fi ọ̀rọ̀ pa ò rárá lé ẹ̀ ó ti tún bọ̀ kíní kì í gbọ́ kì í gbà ní o wàá ti sàn kan bí mẹ́jọ lórí ẹ̀. If you bring that attitude to 2022, you are not part of those that will be blessed this year. I am not cursing you, but I'm telling you God's man said that he spoke to me over this night. Bó bá jẹ́ èrò ọkàn yẹn ló sì gbé wọnú ọdún yìí, wàá máa fẹ́ òòdẹ̀ ní rí gbà. Wàá máa gbàdúrà òní rí èsì ayọ̀ nítorí pé ọ̀dọ̀ ẹ gangan ni ogún wà. Bọ́lá bá tún fẹ́ mú tiẹ̀ bá dáadáa tó bá tún wà lọ́ka Psalm 35 ló kúkú bá yé ara ẹ jẹ́ finally. Ní Olúwa gbógun tí àwọn tó ń gbógun ìwọ́de ní ọ̀tá ara ẹ̀. À ń fọwọ́ fà lójú nínú ikú tí ń pa nìyàn. Ẹ̀yin ènìyàn gbogbo ẹ kíyèsára èyí táyé ń ṣe níbẹ̀ ìwọ̀nba. Ọ̀pọ̀ ló ń ṣera wọn tó ń purọ́ máa yé. Ìwọ gẹ́gẹ́ ló ń ṣera kí ló sọ? Oh God. Ẹ̀yin fẹ́ ẹ kò sì ní. Ẹ̀yin pa. Ó ti fi ẹnu ẹ pa ènìyàn. Ó ti fi ẹnu ẹ kan ènìyàn mọ́ àgbélébú. Ó ti fi ẹnu ẹ bà yé ọmọ ọlọ́mọ jẹ́. Ó ti fi ẹnu ẹ ó ti fi tú àárín ọkọ àti ìyàwó ó ti fi túká. Ó ti fi ẹnu rẹ dá ìjà sílẹ̀ láàrin ìjọ. Ìwọ ló gbọ́ ti A tí o sọ fún B. Kí ló sọ? That is a curse. If you keep dwelling on that attitude this year, the only way out is for you to change your mindset. Can somebody type it there? Change your mindset. Change your mindset. Change your mindset. Yes. Ẹ̀yin jà. Ẹ̀yin sì jagun. Ẹgbà mi o. Ẹ̀ ń jà.
ọkùnrin ń bá ọkùnrin jà, obìnrin ń bá obìnrin jà, ọkùnrin ń bá obìnrin jà nínú ìjọ, àgbà ìjọ ń bá àgbà ìjọ jà, àwọn ọmọdé ìjọ ń bá olórí ìjọ jà, ìjà lóde ìjà nínú, láàrin ìjọ ìkùnsínú púpọ̀ wà. A dẹ̀ ń wá ìbùkún Ọlọ́run ní 2022. Kò possible àfi bí a bá reroute, àfi bí a bá yí padà. Ó gbọ́, ó ní ẹ̀yin ń jà, ẹ̀yin sì ń jagun. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀ ń bá ara yín jà, síbẹ̀ ẹ tún fẹ́ jagun pẹ̀lú ogun èṣù. How possible? Ẹ̀yin tó yẹ ká ẹ wà in unity láti dojúkọ ogun èṣù, ara yín lẹ kọ́kọ́ ń bàjà. Bíbélì ní kò sí ìjọba tó yapa sí ara rẹ̀, èyí tó lè gbérí. Mo pa láṣẹ bó o bá lè ṣàmì, gbogbo ohun ìjà ẹjọ́ nínú ìjọ Ọlọ́run dáná sun láàárọ̀ yìí. Ẹ̀yin ń jà, ẹ̀yin sì ń jagun. Báwo ló ṣe possible? Ó fẹ́ bá ogun ayé jà, ó fẹ́ bá ogun èṣù jà. Ọgbọ́n tí Éfésù sọ ni, ó ní kì í ṣe ẹran àti ẹ̀jẹ̀ ni ẹ̀yin bá ń jagun, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn lọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ṣé ìwọ iná ló fẹ́ gbé ìhámọ́ra wọ̀? Ìwọ tó wà nínú ìjà, ìwọ tó kì í kí ọmọlàkejì ẹ, ìwọ tó ń bá lágbájá tó láò lè parí ìjà, pé ká tó parí ìjà yóò dọ̀hún. Ó ń jà, ó dẹ̀ fẹ́ jagun. Àfàìmọ̀ kó má bógun lọ, àfàìmọ̀ kó gbọ́ ayé má borí ẹ. Gbogbo ayé bá padà borí ẹ, ìwọ ló kó bára ẹ. Kì í ṣe pé wòlíì ìjọ yẹn ò gbóná, kì í ṣe pé Ọlọ́run ò ti pa òjíṣẹ́ yẹn ṣiṣẹ́ ìyanu, ṣùgbọ́n ayé ẹ ti kún fọ́fọ́ kọjá ire tí Ọlọ́run fẹ́ pín. O ò lè nípinnu ẹ̀ torí o kúrò nínú ìjà. Have a renewal of heart today. Rethink and retrace your step today. Kí o bá lè rí di ìfẹ́ Ọlọ́run. Ẹ̀yin ń jà, ẹ̀dẹ̀ fẹ́ jagun, kò possible kẹ́ ṣẹ́gun. Ìdí nìyẹn tí a ṣe ń kọrin yẹn lásán. Àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ, nítorí àwa gbẹ́kẹ̀. Ìwọ tó ń jà tó kì í hàn yìí, ibo ló ti jọ aṣẹ́gun lọ? Ìjọ gbẹ́kẹ̀lé Jésù. Bó bá gbẹ́kẹ̀lé Jésù, ẹni tó gbẹ́kẹ̀lé sọ wípé bó bá fẹ́ lọ ṣètọrẹ àánú tó rántí ẹnìkan tí wà tiẹ̀ ń jà, fi tọrẹ àánú yẹn lẹ̀. Kọ́kọ́ lọ làjà, àìdá alright tàbí alright. Àǹtí, èmi àti yín jà, mi ò tẹ̀ fẹ́ mẹ́ni tó jẹ̀bẹ̀, ẹjọ́ má bínú, ẹ dáríjì mi. Tẹ́ bá ti settle ẹ̀, then padà wá kó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìtọrẹ àánú. Ohun tí Bíbélì sọ ní ìwé Matthew fún èmi àti ìwọ nìyẹn. So bó bá kàn ká wájú aṣẹ́gun lọ, ó kàn ń jó ní ọkàn tọ́ra ẹ̀jẹ̀ ni. Ojú aṣẹ́gun náà, as a matter of fact, ogun ti ṣe ẹ wọlé. Tètè ronú ní àárọ̀ yìí. Ohun tí Olúwa ní kí n sọ fún ọ nìyẹn. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi ń bá ọ wí o. Ó sì mọ̀ pé ìwọ ni mò ń bá wí. Ò bá dára kó change kí àkókò yìí tó ré kọjá. Olúwa ló rán mi sí ọ láàárọ̀ yìí. Ó lè máa jà kó o dẹ̀ tún máa jagun. Ìjà tó ń jà á dí ìjagun ẹ̀mí lọ́wọ́. Kàwé, ẹ̀yin ń jà, ẹ̀yin sì ń jagun, ẹ kò sì ní. Ẹ ń jà, ẹ ń jagun, ẹ ò lè ṣẹ́gun. When you begin to request from God, ẹ ò lè ní, nítorí pé ẹ ò béèrè. You didn't ask in the proper way. And even when you ask, yes. Ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà. Ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà. Ẹ ṣì béèrè, ohun tẹ́ ẹ fẹ́ lò fún ọ̀tọ̀ ni. Ará àti ọ̀rẹ́, Olúwa ní bá ọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Put a new wine in a new bottle. Put a new wine in a new bottle. Isaiah 43, verse 19. Put a new wine in a new bottle. Kò sẹ́ni tó lè fi wáìnì tuntun sínú old bottle. Bíbélì ní old bottle yẹn á bẹ́, wáìnì yẹn á dànù. Ọlọ́run already àti waste glory ẹ̀. Ọlọ́run already àti waste ìbùkún ẹ̀. Oríire Ọlọ́run already àti sọnù.
So the moment you are still old-fashioned in your thinking, the moment you still have that old behaviors of yours, Ọlọ́run ò lè fún ọ ní new wine, because new wine, ó máa ń ba new bottle jẹ́. New wine, he had a waste. And God can. You are not blessed. That is why your prayers are not answered. That is why situations are not changing. How many of you are ready to have a renewal of heart this morning? I am speaking to you by the word of the Lord. Parada kí o di títún nínú èrò ọkàn rẹ, kí ló kà? Kíyèsí. Ìlérí Ọlọ́run fún ọdún yìí, ó ní kíyèsí. Èmi yóò ṣe ohun títún kan fún yín. Nísinsìnyí ni yóò sì wù jáde. Ẹ̀yin kì yóò sì mọ̀ bí. Ní tòótọ́. Mo pa á láṣẹ bó ti wù kí ọ̀nà rẹ dí bí aginjù tó ọ̀run la ọ̀nà fún ọ lọ́dún yìí. Èmi yóò la ọ̀nà fún ọ ní aginjù. Àti odò ní òtítọ́. God is telling you he can do those things that seems impossible. Èmi yóò la ọ̀nà ní aginjù. Èmi yóò mú odò jáde fún ọ ní aṣálẹ̀. Èmi yóò ṣe ohun títun kan. Now listen. Kí ohun títun yìí kó tó lè ṣẹlẹ̀ nínú ayé ẹ ní 2022. A ní láti pa ilẹ̀ ọkàn wa mọ́. A ní láti wà nínú ìrètí. Gbogbo ẹni tí ó bá retí nǹkan tuntun lọ́dún yìí, ó ní láti mú nǹkan old one wàá mú kúrò ní ọkàn rẹ. Amen. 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 Kọ́kọ́rọ́ tí mo yẹ fún ọ láàárọ̀ yìí nìyẹn. Gbàgbé àwọn kan ti ẹ̀yìn. Somebody should write it there. Forget about the past. That is the subtopic. The topic is put a new bottle in a new wine. And the subtopic is forget the past. If you keep dwelling on the past, you can never move forward. If you want to experience the blessings of God this year, if you want to experience the goodness of God in His fullness this year, you must forget about the past. Lágbájá ṣẹ̀ mí ní last year, forget about the past. Lágbájá betray me, forget about the past. Anybody should forget about the past. Why? Because you are expecting something new. God will not visit you if you keep deliberating upon those things that has happened in the past. Olórí ẹṣẹ ni kò ronú ohun tó ti lọ. Mo ń bèrè ìbùkún mìíràn. Majority of us yearly will repeat our ugly episodes every year. And we expect something new from God. What do I mean by our ugly episode? Àti mọ̀ ẹ́ máa ń bínú. Oníbínú ni ẹ́. You repeat it every year. Àmọ̀ pé máa ń jà. You repeat it every year. Àmọ̀ pé àmẹ̀bọ ni ẹ́. That is your ugly episode. You repeat it every year. And you expect God to do something. God is not a fool. Èmi yóò ṣe ohun títí kan. Màá la odò ní aṣálẹ̀. Màá mú ọ̀nà ní aginjù. Màá là fún ọ. Not for people like you that has refused to change. When you keep to live a adamant mindset in the presence of God, those blessings are not for you. If you want to make it this year, forget the past. Even the testimonies of the past, forget it. Poverty of the past, forget it. Sickness of the past, forget it. Problems of the past, forget it. Afflictions of the past, forget it. Poverty, failures of the past, forget it. Because if you don't forget it, they will be affecting the things that God wants to do. The new things that God has in stock will not come if you keep living in the past. Tell somebody, forget about the past. Isaiah 43 verse 18, kilo sombe kaibo. Ẹ má ṣe rántí kan tí ṣáájú ń bọ̀. Ẹ má ṣe rántí nǹkan tí ṣáájú. Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah.
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́. Àti kan ti àtijọ́. Hallelujah. Hallelujah. Àti nǹkan tí àtijọ́. Ẹ má ṣe rò wọ́n. Ẹ má ṣe rò wọ́n. Kíyèsí. Ẹ gbọ́ o. Instruction mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ tú ìwé yẹn kà. Number 1. Ẹ má ṣe rántí If kan you àtijọ́ mọ́. want to enjoy God's blessings this year, if you want to be promoted to the higher realm of blessing this year, if you want to experience God's goodness in your life this year, 3 quotes. Number 1. Ẹ má ṣe rántí nǹkan ìṣáájú mọ́. Má rántí nǹkan tó ti kọjá, má rántí ẹ̀ mọ́. Àti kan àtijọ́. Nǹkan àtijọ́, forget about it. Ẹ má ṣe rò wọ́n. Then, má rò wọ́n, ṣọ̀bọ̀ pé ọ̀tọ̀ ni kó máa rántí ẹ̀, ọ̀tọ̀ ni kó máa rò. Ẹlòmíì á rántí pé, tó bá rí ẹlòmíì báyìí, á ní, mo rántí nǹkan tí máa ṣe fún mi. Mi ò ní gbàgbé ẹ̀. Now, á tún wá bẹ̀rẹ̀ sí ní rò ó. The moment tó bá ti flashback, ọkàn á tún bitter. Has it happened to you before, sir? Kẹ́nìkan ṣe ẹ́, kó wá rí ẹni yẹn, kó wá rántí pé, nǹkan báyìí ni lágbádá ṣe fún mi. And out of pain, you go back to that thought. Then your anger against that person is rekindled. Your anger against that person is renewed. Now you feel like fighting him or even killing him. The Bible is telling you, if you want to be blessed this year, do not remember those things of the past. If you want to be blessed this year, do not even give it a minute of thinking. Don't give it a thought at all. Tuka. Ẹ má ṣe rántí kan ti ìṣáájú mọ́. Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́. Àti kan ti àtijọ́. Má rántí nǹkan tí àtijọ́ mọ́. Ẹ má ṣe rò wọ́n. Ẹ má ṣe rò wọ́n. Jókòó. Bó bá ń tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wá wà lójú kan ni. À ń ronú ohun tí ó ti ṣẹlẹ̀. Lágbájá yìí, nǹkan báyìí ló ṣe fún mi. Támádùn, nǹkan báyìí ló ṣe fún mi. And Allah dẹ̀ wọ̀ ẹ́ pé, well, you're not prepared for my blessing. Wàá dẹ̀ máa ní ìjákulẹ̀. O ò dẹ̀ ní mọ ibi tí ìjákulẹ̀ yẹn ṣe ń wá. Ìgbà mi ò rò pé oṣó àtàjẹ́ ló ṣe ń nù. Kì í ṣe oṣó àtàjẹ́ ló ṣe. Ẹni tó dì sínú yẹn ló kọ̀ sí ẹ̀. Ẹni tó dì sínú yẹn lọ túlẹ̀. Ẹni tó dè mọ́gi nínú ẹ̀yẹn lọ túlẹ̀. Ẹni tó kàn mọ́ àgbélébù nínú ẹ̀yẹn lọ túlẹ̀. Ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bí a ti ń dárí jì àwọn tó ṣẹ̀ wá. If you want to be favored this year, go and renew your heart. Jẹ́ kí inú ẹ̀mí mọ́ kó kọjá ní inú ara rẹ̀. Kò ń bá òkùnkùn gbé. Kò ń bá ẹ̀ṣẹ̀ gbé. Bó o bá jẹ́ ẹni tó dìyàn sínú, lọ túlẹ̀ lónìí. Because Bíbélì sọ pé ẹ má ṣe rántí nǹkan tàtijọ́ mọ́. In that way, mo gbàdúrà fún ẹ. Mo mọ̀ pé o l'accident ní last year. Olúwa ní kó gbàgbé ẹ. Lọ́dún yìí ò ní rógun accident. Àmín Jésù. Mo mọ̀ pé o sick ní last year. Olúwa ní kó gbàgbé ẹ. Lọ́dún yìí ò ní bá wọn rógun sickness. Àmín Jésù. Mo mọ̀ pé last year o ní ìjákulẹ̀ lórí àwọn nǹkan kan níbi tó ti ń retí promotion. Ṣùgbọ́n mo sọ tẹ́lẹ̀ lọ́dún yìí Bíbélì ní gbàgbé nǹkan tẹ̀yìn. Every of your promotion that has been stagnated because you are thinking of the past. Today that you have a renewed heart, the Lord will bring that promotion for you in the name of Jesus. Amen. Gbọ́ ẹni tí ó ń darí ìrìn àjò rẹ lọ́dún yìí ní kí n sọ fún ọ pé ohun àtijọ́ jẹ́ kó kọjá lọ nítorí ìpinnu mi lọ́dún yìí pé mo fẹ́ ṣe nǹkan tuntun. Olúwa fẹ́ ṣe nǹkan tuntun. Láàárín ìjọ rẹ̀, Olúwa fẹ́ ṣe nǹkan tuntun. Nínú fámìlì ẹ, Olúwa fẹ́ ṣe nǹkan tuntun. Lórí iṣẹ́ ẹ, Olúwa fẹ́ ṣe nǹkan tuntun. Nínú ayé ẹ, Olúwa fẹ́ ṣe nǹkan tuntun. Gbàgbé tó ti kọjá lọ. N kò ronú ohun tó ti lọ. Mo bẹ̀rẹ̀ ìbùkún mìíràn. Mo bẹ̀rẹ̀ ìbùkún mìíràn o Bàbá. N kò ronú ohun tó ti lọ. Mo bẹ̀rẹ̀ ìbùkún mìíràn. Mo gbà ní àdúrà. Bí ó ti wù kí ìṣẹ̀lẹ̀ ọdún tó kọjá kó mì ọ́ tó. Mo pa láṣẹ lórúkọ Jésù. Ọlọ́run yóò fi ìyanu tuntun
èyí tí mú ní gbàgbé ìṣe àtijọ́ Ọlọ́run fi ìyanu tuntun dọ́rùn lọ́dún yìí. Ó gẹ̀ẹ́tì ẹ̀ ni àní bó ti wù kí ìyà tó jẹ ọ́ ní láti ẹ̀ pọ̀ tó bó ti wù kí fẹ́líò ẹ̀ kó pọ̀ tó ìyanu titun tí mú ní gbàgbé ìṣe ọdún pípẹ́ lọ́dún kan lórúkọ Jésù ìyanu náà já wọnú ayé rẹ lọ. 13 years ni Joseph fi jẹ ìyà. Nínú ìyà yẹn wọ́n parọ́ mọ́, wọ́n sọ sínú kànga gbígbẹ, wọ́n sọ sínú ihò, wọ́n tà sóko ẹrú, ó ṣe ẹ̀wọ̀n. 13 years ṣùgbọ́n lọ́jọ́ tí a wọ̀ ní aṣọ aláràbarà tuntun tí ọba fi òrùka sí ní ọwọ́ tó di prime minister ẹ̀sà Joseph gbàgbé ẹ̀ mi ò rò bó tó 3 days ó gbàgbé ẹ̀. Mo wí pẹ̀lú ohun àṣẹ Ọlọ́run Olódùmarè bó o bá lè ṣàmì mẹ́ta. Ọlọ́run gbé Joseph ga, ó gbàgbé ìyà ọdún 13. Mo wí nítorí ẹni ṣàmì mẹ́ta yìí, ìgbéga tí mú ní gbàgbé ìyà ọdún pípẹ́ Ọlọ́run fi ṣe kòńgẹ́ rẹ̀ lọ́dún yìí. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen somebody. Amen. Mo ti gbàgbé nǹkan ti last year. Bí alàgbà Dèjì bá bíbí sí pé alàgbà nífẹ̀ẹ́ mi, where is your car? You know my answer for him? I used to have one last year. But I'm waiting for a new one. Pé alàgbà bàtà yín brown yẹn kọ́ mo dẹ̀ ní bàtà brown kan last year ṣùgbọ́n mo ń retí mi báyìí torí pé Olúwa sọ pé èmi yóò ṣe ohun tuntun kan. Where is your church? Mo ní ìkan but mo ń retí tuntun lọ́dún yìí. I'm waiting for a new location. I'm expecting something new this year. I'm expecting something better this year. But for all those things to come to pass, you must have a renewal of heart. Kí ló sọ ní Romans chapter 12. Romans 12, 1 and 2. Romans 12, 1 and 2. Wọ́n ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà yẹ́sì. Nítorí náà, Mo ti kúrò ń bẹ̀. Pastor, kí ẹ má sì dá ara yín. Ẹ má ṣe dá ara yín pọ̀ mọ́ ayé yìí. Ṣùgbọ́n kí ẹ padà láti di tuntun nínú ọrọ̀ inú. Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah. Má ṣe dára rẹ pọ̀ mọ́ ayé yìí ṣùgbọ́n paradà láti di titun nínú èrò inú yín. That is the secret ti ìrìn àjò ọdún yìí nìyẹn. Ẹ fàlà síbẹ̀ yẹn bá bí yín. Secret ìrìn àjò ọdún yìí. Paradà láti di titun nínú èrò inú yín. Kí kó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run. If not, o lè rí ìdí ìfẹ́ Ọlọ́run lọ́dún yìí. Tó o bá paradà láti di titun nínú èrò inú ẹ, forget about promotion this year. Forget about success this year. Forget about upliftment this year. I am not coming here to sugarcoat you. 7 keys to success in 20. Irọ́ ni gbogbo ẹ̀. Gbogbo kọ́kọ́rọ́ yẹn ò lè ṣiṣẹ́. Kọ́kọ́rọ́ kan ṣoṣo tó bá ṣiṣẹ́ ni pé renew your heart. 2 verse 2 yẹn kà. Má ṣe dára yín pọ̀ mọ́ ayé yìí. Ṣùgbọ́n kí ẹ padà láti di tuntun nínú. Paradà láti di titun nínú èrò inú yín. Kẹ́yìn kó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run. Kí ó bá lè rí ìdí ìfẹ́ Ọlọ́run Tí ó dára. tí ó dára Tó sì ṣe ìtẹ́wọ́gbà. tó ṣe ìtẹ́wọ́gbà. Tó sì pé. Ó ti tó bẹ́ẹ̀. Ìdí ìfẹ́ Ọlọ́run tó dára. Ìdí ìfẹ́ Ọlọ́run tó ṣe ìtẹ́wọ́gbà. Ìdí ìfẹ́ Ọlọ́run èyí tó pé. Kí ó bá lè rí paradà kí ó di titun nínú èrò inú ẹ̀. Bí èrò inú ẹ̀ ò bá yí padà sí titun sà, ó kàn ń gbàdúrà lásán ni o. Bí èrò inú ẹ̀ ò bá yí padà sí titun, ó kàn ń pàtẹ́wọ́ lásán. Ẹlòmíì lè kọrin kí òkú jí dìde is a waste of time, is a waste of energy. Bí o bá paradà, abájọ àárẹ akọrin tó kà dáhùn, bó ṣe ń kọrin tó ó dẹ̀ padà kà bóun lájẹ nítorí pé kò ronú, kò ní renewal of heart. Ọ̀tọ̀ ní ẹ̀bùn, ọ̀tọ̀ ní kí ènìyàn kò yí padà. O lè ní ẹ̀bùn, ẹ̀bùn tó ní ò túmọ̀ sí pé ayé ẹ yí padà di ọ̀tun nínú Kristi. Jẹ́ kí ayé ẹ kó di ọ̀tun nínú Kristi. Ìgbà yìí ni ìlérí májẹ̀mú máa ṣe Isaiah 65 verse 16. Ẹ̀yin ènìyàn paradà láti di titun nínú èrò inú rẹ̀. Ìgbà yìí ló lè rí ìdí ìfẹ́ Ọlọ́run.
ètò sọ pé èmi yóò ṣe ohun tuntun kan nísinsìnyí yóò jáde ẹ kì yóò sì mọ̀ bí èmi yóò la ọ̀nà ní aginjù àti odò ní aṣálẹ̀ ọ̀ǹtì tó bá paradà láti di titun nínú ìrònú ẹ. Tí èrò ọkàn ẹ tó bá ṣì ń gba ìbínú láàyè, ó sì ń jà, ó ń ṣe ìlara, ó ò dáríjì, inú ẹ ló wà, forget about blessing this year. Ọlọ́run má jà lelelelele ká má bàá. But tó bá ti fẹ́ ṣe ogun yẹn, it is simple. Renew your heart. Because God will not put his new wine in an old bottle. You are the old bottle. Except you are made new in Christ Jesus. That is when something new will be put inside of your life. Yes, Isaiah 65 verse 16. Yes. Go fi ìbùkún fún ààrẹ ní Ọlọ́run òtítọ́. Ẹni tó sì ń búra ní ayé. Go fi Ọlọ́run òtítọ́ búra. Sáré. Nítorí a gbàgbé wàhálà ìṣáájú. Nítorí a ó gbàgbé wàhálà ìṣáájú. Àti nítorí a fi wọ́n pamọ́ kúrò lójú mi. Gbogbo wa mo pa láṣẹ o. Wàhálà ìṣáájú rẹ. Ìyà tó jẹ ọ́ ní ìṣáájú lórúkọ Jésù. Ìṣẹ̀yẹ ìyanu tí mú ní gbàgbé rẹ̀ ó ṣẹlẹ̀ sí ọ. Ó ní ìwọ yóò gbàgbé wàhálà ìṣáájú. Àti nítorí a fi wọ́n pamọ́ kúrò lójú mi. A fi wọ́n pamọ́ kúrò ní ojú mi. Ṣáà wò. Èmi dá àwọn ohun. Ó tiẹ̀ ti tó. Wàhálà ìṣáájú ó ní a ó gbàgbé ẹ̀. A ó fi wọ́n pamọ́. So your sorrows are kept. Your problems are kept. They are far away from you. They are neglected, they have been nullified, they have been erased. Don't go back. Láti lọ wú wọn jáde. Genesis 41 verse 51. Wá gbọ́ mo sọ̀rọ̀ Joseph lẹ́ẹ̀kan. Genesis 41:51. Ní ìgbà tí Joseph tó ti ń lálàá ó kéré o. Ìgbà tó gbé 17 wọ́n ta sóko ẹrú ó bẹ̀rẹ̀ ìrìn àjò àyànmọ́ nínú ìjàkadì. 30 years. Ọdún mélòó ni wọ́n ti fi struggle báyìí tó ti fẹ́ para ẹ̀? Ọdún mélòó ló ti fi struggle tó ti ń fi wèrè pé Ọlọ́run? Ọdún mélòó ló ti fi já ìyà tó ti sọ pé àwọn kèfèrí pàápàá ayé wọn dẹ̀ dájú eléyìí o tẹ́ ò bá kúkú sí Ọlọ́run gan ṣé kò bẹ́tà? 30 years ni Joseph lò. Dáfídì ata òróró fún at the age of 17, 13 years ló lò kó tó gbóòórùn ààfin ọba. Ó mọ̀ wípé kéèyàn tó lè dé adé ó máa ń jẹ ìyà ni. Ọ̀nà yẹn ṣòwò òjò ń fẹ́ jèrè o. Ọ̀nà ara rẹ̀ gbùyà òjò ń fẹ́ jọba. Gbọ́ ìlàjẹ mi. Ẹni tí kò ṣe òwò ó lóun fẹ́ jèrè. Ẹni tí ara ẹ̀ ò gbà yà ó lóun fẹ́ jọba. Ọ̀nà yẹn ṣòwò òjò ń fẹ́ jèrè o. Ọ̀nà ara rẹ̀ gbùyà òjò ń fẹ́ jọba. Wọ́n lè ṣe o inú ìyàládé ń gbé. Ọ̀nà yẹn ṣòwò òjò ń fẹ́ jèrè o. Ọ̀nà ara rẹ̀ gbùyà òjò ń fẹ́ jọba. Ẹni tí ò ṣòwò ó lóun fẹ́ jèrè. Ẹ̀ńtàrẹ̀ ò gbà yà ó ní kọ́kọ́ tẹ̀ ṣàgbé adé ọba léun lórí òun ò láìka ti sọ́fà. Wo ibẹ̀ ló máa wà tí Jésù àfidé ò lè jọba. Torí pé inú ìyà òun ládé wà. Inú ìṣẹ́ ládé wà. 30 years ni Joseph fi kọjá nínú ẹ̀ kó tó dé ààfin jẹ prime minister. Ipò tí ò exist rí ní ìran ẹ̀. 30 years ni Dáfídì fi jẹ ìyà ní yàrá àyànmọ́ ó dé ipò tí ẹnìkan ò dé rí ní ìran ẹ̀. Mi ò mọ iye ọdún tí wọn náà ti ń ṣe làálàbọ̀ mo wí pẹ̀lú ohun àṣẹ àmì mẹ́ta tó ní iná nú lórúkọ Jésù. Ìṣògo tí wọn ò ṣe rí ní ìdílé ẹ̀ ó torí rẹ̀ bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Àmín Jésù. Gbọ́ mi dáadáa. You cannot just get it without paying the price. Má fi wèrè pé Ọlọ́run. Bí ìdánwò bá dé rọ́jú. Bí ìdánwò bá dé faradà. Lẹ́yìn tí Joseph faradà, ó wá bí ọmọ kan kí ló porúkọ ọmọ yẹn náà. Yes. Ní ìgbà tó máa bí àkọ́bí, ó bí ọmọ kan tí a ń pè ní Mánásè. Gbọ́ ìtumọ̀ Mánásè. Kí ló sọ yìí? Ọlọ́run mú mi gbàgbé gbogbo iṣẹ́ mi. Ọlọ́run mú mi gbàgbé gbogbo iṣẹ́ mi. Àti
gbogbo ilé bàbá mi. Àti gbogbo ìyà tí mo òtítọ́ gbogbo ìyà tí mo jẹ ní ilé bàbá mi, Ọlọ́run mú mi gbàgbé rẹ̀. Ó wá porúkọ ọmọ ẹ̀ ní Mánásè. Èyí ni wípé Ọlọ́run mú mi gbàgbé ìyà mi. Mo gbà ní àdúrà. Ìṣẹ̀lẹ̀ ìyanu, ìṣẹ̀lẹ̀ Mánásè, ẹ̀bùn Mánásè, ìbùkún Mánásè tí mú ní gbàgbé ìṣẹ́ àti ìyà. Lórúkọ Jésù ọ̀run darí rẹ̀ sínú ayé rẹ̀ bẹ́ẹ̀. Àmín Jésù. Nígbà mo bá dé ìtẹ́ wúrà lókè o, máa gbàgbé gbogbo ìyà tí mo ti jẹ. Mo láìkí nǹkan kan nínú orin yẹn. Kò yẹ kó jẹ́ ìgbà tá a bá dé ìtẹ́ wúrà lókè ló yẹ ká tó gbàgbé ìyà. Ó yẹ ká lè gbàgbé ìyà yẹn gan láyé tá a wà yìí. Torí àwọn ayé párádìsè kan wà tí Ọlọ́run dá sínú ayé yìí. Kò yẹ ká kọ̀ lọ jẹ párádìsè lọ́run ká má jẹ díẹ̀ láyé. Ó gbà ní àdúrà. Ìyà tó ti jẹ, ìṣẹ́ tó ti ṣẹ́ ọ lọ́dún yìí, ìṣẹ̀lẹ̀ ìyanu tí mú ní gbàgbé ìṣẹ́ ọjọ́ pípẹ́. Lórúkọ Jésù ó farahàn nínú ayé rẹ. Àmín Jésù. Gbọ́ mi. Put a new bottle for God to put a new wine inside of it. Láì jẹ́ wípé o ní ìgò tuntun, máa retí wáìnì tuntun. You need a new heart. Abájọ Dáfídì kọ́, ó ní Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ. Nú ìrékọjá mi nù kúrò, kí o sì wẹ̀ mí ní ẹ̀wẹ̀ mọ́ kúrò nínú àìṣedédé mi. Ó wá sọ ní verse kan, ó ní dá àyà títún sínú mi Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi. Create me a new heart and renew a right spirit within me. Because he knew that God will not answer that prayer if he doesn't have a renewal of heart. You need your heart to be renewed. God is not blessing you because you are still carrying the grudges of 10 years ago. Ọkọ mi yẹn, àgbèrè tó ṣe mi ò lè forgive her. You are still carrying that grudges of 15 years ago and you are expecting God's blessing. Wọ́n ṣe 31st of December, àwọn kan pe topic kan ní operation no carry over. Olóòfẹ́ carry sickness over, àbí bẹ́ẹ̀ kọ́? Òfẹ́ carry ìbànújẹ́ over. Ṣùgbọ́n o carry ìbínú over. Ẹni tó ṣẹ̀ ẹ́, o carry ẹ̀ over. And you think God is a fool? Ọlọ́run ẹ̀ máa jú ta ọ́. Ọlọ́run ẹ̀ máa jú ta ọ́. Àwa ọmọ ènìyàn wà lè tọ́ra wa jẹ. Ọlọ́run ẹ̀ máa jú ta ọ́. Ask yourself, what did I carry over into 2022? Ẹni tí mi ò kí last year yẹn ṣe mo ti kí lọ́dún yìí. Ẹni tí mo bá jà last year yẹn ṣe mo ti làjà pẹ̀lú ẹ̀ lọ́dún yìí. Mistake tí mo ṣe last year yẹn ṣe mo ti ṣàtúnṣe lọ́dún yìí. Ìwọ ẹ̀ o fẹ́ carry sickness over, but o lè carry grudges over. Nǹkan wọ̀nyí kò yẹ kó rí bẹ́ẹ̀. God is not blessing you because you are carrying grudges over. You are carrying quarrels of past years over. Má gbàgbé ohun tí Ọlọ́run sọ fún ọ ní àárọ̀ yìí. Ibi tí mo fẹ́ dúró sí nìyẹn. Mo fẹ́ fún ọ ní kọ́kọ́rọ́ ẹyọ kan ṣoṣo. Èyí tí ìránṣẹ́ kan lò nínú ìrìn àjò ayé rẹ̀. Ìránṣẹ́ tí a ń pè ní Saul, èyí tí ó di Paul. Philippians chapter 3 verse 13. Ibẹ̀ ni mo parí ọ̀rọ̀ àárọ̀ yìí sí. If you keep carrying those things over, lágbájá ló disappoint mi. Màá bàjà lọ́dún yìí. In fact, ó betray mi. Mi ò ní gbà. Hello? Ìwọ fúnra ẹ ló fagilé ìbùkún Ọlọ́run láyé. Because God is ready to do something new. But you are not creating a new space for him. Níbi tó fẹ́ fi sí. When God does not see a new space, a renewed space, ibi tó fẹ́ fi ìbùkún sí, kò lè waste the blessing because he cannot put a new wine in an old bottle. God will not put a new wine in an old bottle because he knows the result. Wípé tó ń bá fi wine tuntun sínú ògbólógbò ìgò yẹn á bẹ́. Wine á dẹ̀ dànù.
tí wàá ní bàdà ti dànù kí ló ṣẹlẹ̀ sí ó waste nìyẹn ó ní bí iyọ̀ bá ti bàjẹ́ ó di òbu kò ní lárí mọ́ a ó dànù ọlọ́run ò dẹ̀ fẹ́ da blessing ẹnu kò rẹ́dí àti waste yẹ so go and create space for God's blessing yes. Ará mi. Èmi kò kára mi sẹ́ni tí ọwọ́ ẹ̀ ti tẹ̀ ná. Gbá mi o kó má bàa di pé ìwọ lọ̀tá ara ẹ̀. Paul ń sọ̀rọ̀ lẹ́yìn tó ti ja ìjàkadì pẹ̀lú ẹran ara rẹ̀ ó ní èmi kò ká ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ tán. Ṣùgbọ́n ohun kan yìí ni èmi ṣe. Èmi gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn. Èmi gbàgbé àwọn nǹkan tí ó wà ní ẹ̀yìn. Mo sì nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Tí ó wà ní iwájú dìde níbi tí ó wà. Ọ̀rọ̀ Ọlọ́run ló ti gbọ́ yẹn. Àṣírí kọ́kọ́rọ́ èyí tí Paul fi rin ìrìn àjò rẹ̀ nínú ìrere tó ti fi ṣe àṣeyọrí ni. Saul kó tó di Paul kí ni iṣẹ́? Apààyàn. Àìmọye wòlíì tó pa. Àìmọye àlùfáà tó pa. Bọ̀ kété tó rí ìmọ́lẹ̀ ó gbàgbé nǹkan tẹ̀yìn. Olúwa ní òun náà gbàgbé. The moment tí Paul bá lọ ń dúró tó ń ronú pé pastor tí mo dẹ̀ pa ní Antioch yẹn mi bá dẹ̀ mọ̀ kí n má pa o. Ó ti tún fari ìbùkún Ọlọ́run, forget about it. Those past mistakes, forget about it. Those past sins, forget about it. Those past misbehaviors, forget about it. He who is in Christ Jesus is a new creature. All things have passed away. Let all things pass away. Bow down your head this morning. Begin to pray. Reconcile your faith with God. Say, Ọlọ́run dá àyà títún sínú mi. Mo fẹ́ gbàgbé nǹkan tẹ̀yìn. Mo fẹ́ máa nàgà wọ nǹkan tiwájú. Olúwa dá àyà títún sínú mi Ọlọ́run. Tún ọkàn dídúró ṣe sínú mi. Ó yá máa gbàdúrà. N kò ronú ohun tó ti lọ. Mo ń bèrè ìbùkún mìíràn. Create in me a new heart, O Lord, and renew a right spirit within me. Begin to pray. I want to be blessed this year. Lord, create in me a new heart. I have heard your word from your servant. I am ready to change. I am ready to repent. Forgive me, O Lord, for I have been dwelling in the past. Father, Lord, create a new spirit within me. Create in me a new heart. Create in me a clean heart. Renew your right spirit within me. Dá àyà títún sínú mi Ọlọ́run. Kí o sì tú ọkàn dídúró ṣiṣẹ́ sínú mi. Oh Lord, renew my heart. Renew my life. Make me whole again. Begin to pray. Begin to pray. My gbàdúrà. Mark 2:22 yẹn ni mo fẹ́ parí ẹ̀sìn. Gbàdúrà. Dá àyà títún sínú mi Ọlọ́run. Kó sì tú ọkàn dídúró ṣe inú. Gbàdúrà. Gbàdàdà. Gbàdúrà. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Gbàdúrà kejì ní Mark 2:22. Kò sí ẹni tí ń fi ọtí wáìnì tuntun sínú ògbólógbòó ìgò bí bẹ́ẹ̀ kọ́ ọtí wáìnì tuntun á bẹ́ ìgò náà. Ọtí wáìnì á sì dànù. Ìgò náà á sì fàya. Ṣùgbọ́n ọtí wáìnì tuntun ni à ń fi sínú ìgò tuntun. Olúwa, mo ń retí ìbùkún tuntun. Dá àyà tuntun sínú mi. Create in me a new heart that is ready for a new miracle. Begin to pray. Father, Lord, make me new. Renew my life. Renew my heart. Renew my spirit. Make me ready.
Make me ready for new breakthroughs. Make me ready for new advancement. Make me ready for new miracle. Make me ready for upliftment. Make me ready, oh Lord, for new blessings. Begin to pray, oh Lord. Wáìnì títún là ń fi sínú ìgò tuntun. Olúwa tún ayé mi ṣe. Sọ ayé mi dọ̀tun. Sọ ayé mi dọ̀tun. Sọ ọkàn mi dọ̀tun. Dá ọkàn títún sínú mi. Dá àyà títún sínú mi. Máa gbàdúrà. Máa gbàdúrà. Isaiah 43:19. That's the last prayer. Gbàdúrà. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Isaiah 43:19. Kíyèsí. Ó wá parí ẹ̀ wípé ṣùgbọ́n kó tó ka 19 ka 18 yẹn kí wọ́n má bàa gbàgbé. Yes. Ẹ má ṣe rántí nǹkan tí Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́. àti kan sí àtijọ́. Secret rèé kí 19 tó lè wá sí ìmúṣẹ o gbọ́dọ̀ ṣe nǹkan tí 18 sọ. Ẹ má ṣe rántí yes nǹkan tí ìṣáájú mọ́. Àti kan sí àtijọ́. Àti nǹkan tí àtijọ́. Ẹ má ṣe rò wọ́n. Ẹ má ṣe rò wọ́n. Kíyèsí. Bó o bá ti pàṣẹ ibẹ̀ yẹn, ó wá ṣe ìlérí pé kíyèsí. Èmi yóò ṣe ohun tuntun fún yín. Èmi yóò ṣe ohun tuntun fún yín. Nísinsìnyí yóò sì wù jáde. Nísinsìnyí ni yóò sì wù jáde. Ẹ̀yin Ẹ̀yin kì yóò sì mọ̀. kì yóò sì mọ̀ bí. Nítòótọ́. Ní tòótọ́, Yóò lọ ọ̀nà kan nínú aginjù. màá la ọ̀nà nínú aginjù. Àtòdò ní aṣálẹ̀. Ó ti tó Olúwa lọ́dún yìí ṣe ohun tuntun nínú ayé mi. La ọ̀nà fún mi ní aginjù tí ọ̀nà kò sí. Mú odò jáde ní aṣálẹ̀ tí mo ti ń pòǹgbẹ. Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. That is the last prayer. Gbogbo nǹkan tó dàbí aṣálẹ̀ nínú ayé mi. Olúwa sọ di orísun. Sọ di orísun omi yìí. Sọ di orísun omi ìbùkún. Olúwa fún mi ní omi ìbàlẹ̀ ọkàn mu. Gbogbo aṣálẹ̀. Olúwa jẹ́ kó sun omi. Lọ́dún yìí, gbogbo ilẹ̀ gbígbẹ mi jẹ́ kó di àbàtà. Gbogbo aginjù. Ọlọ́run gbé títì yọ ní ibẹ̀. Ìwọ tó lànà nínú òkun. Olúwa lànà fún mi láginjù ayé yìí. Olúwa lọ́dún yìí nínú ìjọ wa ṣe ohun tuntun. Ẹ la ọ̀nà. La odò ní aṣálẹ̀. La ọ̀nà ní aginjù. Ẹ ṣe ohun tuntun. A ti gbàgbé nǹkan tẹ̀yìn. A ti gbàgbé ìjákulẹ̀ tẹ̀yìn. A ti gbàgbé ìyà tẹ̀yìn. A ti gbàgbé ẹ̀sìn tẹ̀yìn. Olúwa ṣe ohun tuntun. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣe ohun tuntun. Láyé mi Jésù. Gbogbo aráyé ló ṣàtìmọ̀ mi mọ́ má gbàdúrà. Ṣé ohun tuntun láyé mi Jésù? Gbogbo aráyé ló ṣàtìmọ̀ mi mọ́ má gbàdúrà. Fún tí ó dára kúnú ayé mi bàbá. Fún tí ó dára kúnú ayé mi bàbá. Nílé ayé tí mo wà. Ìyà máa jẹ mí kí n tó dọ̀dọ̀ rẹ̀. Máa mú lọ sí òpin bẹ́ẹ̀. Gbàdúrà Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Olúwa Ọlọ́run ayérayé. A gbé yín ga láàárọ̀ yìí gbọ́ ọpẹ́ wa. Àmín Jésù. Bàbá gba yín wa. Àmín Jésù. A ti bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀. A ti bá ìjọ Ọlọ́run sọ̀rọ̀. A ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ káàkiri orígun mẹ́rin àgbáyé ní gbogbo orílẹ̀-èdè tí wọ́n ti gbọ́ ohùn wa. Bàbá, ọ̀rọ̀ rẹ èyí tí a sọ láàárọ̀ yìí jẹ́ kó ní ìmúṣẹ nínú ayé àwọn ọmọ yín. Àmín Jésù. Jẹ́ kó ní ìtumọ̀ tún nínú ayé wọn. Àmín Jésù. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ṣẹ̀ tí wọ́n sì ń kùnà oore ọ̀fẹ́ rẹ nípa pé wọ́n ń jà, wọ́n ń jagun, wọ́n béèrè wọn ò rí gbà. Wọ́n ń ṣí bèrè nítorí ọ̀tẹ̀ ń bẹ nínú wọn, ẹ̀ṣẹ̀ ń bẹ nínú wọn, ìjà ń bẹ nínú wọn, ìlara ń bẹ nínú wọn. Olúwa aláàánú mo bẹ̀ ọ́ nítorí pé wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa dáríjì wọ́n. Àmín Jésù. Ẹ̀mí ìrònú pìwàdà jẹ́ ó bà lé wọn. Àmín Jésù. Ẹ̀mí tí múni yí padà ó wọnú ayé rẹ lọ báyìí. Àmín Jésù. Ọkàn rẹ èyí tó ro nǹkan àtijọ́ yẹn ó yá Ọlọ́run gba ọkàn náà kúrò. Àmín Jésù. Ọ̀run kó fún ọ ní ọkàn tuntun. Àmín. Ọkàn tuntun èyí tí ń ro ohun tuntun tí kì í dúró nínú ìjà, tí kì í dúró nínú ọ̀tẹ̀, tí kì í dúró nínú ìlara. Lórúkọ Jésù ọ̀run fún ọ ní ọkàn tuntun. Àmín Jésù. Àbájọ ní Sáàmù sọ ọ́ ní ìbùkún ní fọkùnrin náà tí kò dúró ní ibùjókòó àwọn ẹlẹ́gàn tí kò dúró ní ọ̀nà àwọn ènìyàn búburú. Mo gbàdúrà lórúkọ Jésù ibi tó o ti rìn tẹ́lẹ̀ rí
ibi tó dúró sí tẹ́lẹ̀ rí, ọ̀nà ibi tó gbà tẹ́lẹ̀ rí, tó jọmọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, the Lord will reroute your steps this year. Amen. The Lord will reroute you this year. Amen. The Lord will reroute you this year. Amen. Ibi tó máa rìn sí lọ́dún yìí yóò jẹ́ ibi tuntun fún ayọ̀. Àmín Jésù. Olèmi ó ṣeun tuntun kan. Nísinsìnyí ni yóò jáde. Ṣùgbọ́n ohun tuntun yìí a ò lè ṣe fún ọkàn èyí tó darúgbó, ọkàn tuntun èyí tó ti di tuntun nínú èrò inú rẹ̀ tó rẹ́dì láti rí ìdí ìfẹ́ Ọlọ́run tó ṣe ìtẹ́wọ́gbà tó gbé àwọn ọkàn tuntun yìí la fẹ́ ṣe tuntun fún. Mo bá láṣẹ ó yá gba ọkàn tuntun, Àmín Jésù. gba ọkàn tuntun, Àmín Jésù. gba èrò tuntun, Àmín Jésù. ayé rẹ̀ dọ̀tun, Àmín. ọkàn rẹ̀ dọ̀tun, Àmín. òwò rẹ̀ di ọ̀tun, Àmín Jésù. èrò ọkàn rẹ̀ di ọ̀tun. Àmín. Ohun tuntun tí Ọlọ́run pinnu fún àwọn ọmọ rẹ̀ lọ́dún yìí, ìbùkún tiẹ̀ kò ní kọjá rẹ̀. Àmín Jésù. Àṣẹ ọ̀run kó balẹ̀. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ. Pàtó rẹ̀ fún Jésù kí o pariwo hallelujah. Hallelujah. Amen. Amen. Offering time. Blessings. Let us package our tithe and offering very good of the Lord. If you are doing your offering online, you can sell it to 202-600-6222. But if you're doing it here, package everything and bring it forth before the Lord. Begin to pray wherever you are. Lord, I put this before you as my fruit to bless your work today. I have had this word. Gbogbo ẹni tó gbọ́ ọ̀rọ̀ yìí gbìyànjú. Ohunkóhun tó bá ká mọ́ lọ́wọ́ fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Fi bá Ọlọ́run rìn. Pé Olúwa, I'm putting this before you. Bless my handwork. Bless everything that concerns me. Begin to pray wherever you are. Begin to pray wherever you are. Begin to pray. Begin to pray. Máa gbàdúrà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Àmín. Olúwa yọ ọrẹ wa sí mímọ́. Àmín. Gbogbo ẹni fi sínú ìṣúra rẹ. Both here and those online, Father, bless them in the name of Jesus. Amen. Àwọn tí wọ́n ń wojú Ọlọ́run tí wọn kò ní, Olúwa bá mi pèsè fún àìní wọn. Àmín Jésù. Fi ọkàn wa balẹ̀. Àmín. Jẹ́ ká rójúráyè sí wọn. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Bí ìsìn wa ò ní ó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ kí a tẹ́wọ́ wa fún oore ọ̀fẹ́. Bèrè nǹkan tí ọkàn rẹ fẹ́. Bèrè ohun tí ọkàn rẹ fẹ́. Wọ́n mọ̀ pé wàá tún bèrè nǹkan tuntun láàárọ̀ yìí. Ṣùgbọ́n má gbàgbé ohun tí mo bá ọ sọ. Lọ ní ọkàn tuntun. Lọ ní èrò tuntun. Go and change. For you to have that new thing that you are looking for, go and change. There is something about you that you need to change. Don't just pray. Change. Begin to pray now. If you are battling with that change, beg God for it. God can change you. Àmọ́ kòkò ayé rẹ ni ó lè gbé ọ sórí kẹ̀kẹ́ kó tún mọ́. Òun ló tún Sọ́ọ̀lù mọ́, ó dẹ̀ yí padà sí Saul, ó yí padà sí Paul. Ó lè tún ìwọ náà mọ́. Ó lè tún ayé ẹ mọ́. Àtayé rọ ni. Ó lè tún ayé rẹ rọ. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Fi ọ̀sẹ̀ yìí lé Ọlọ́run lọ́wọ́. Fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Mú àdúrà náà lọ sí òpin. Dúpẹ́ pé Ọlọ́run ti gbàdúrà. Gbàdúrà fún wòlíì tí Ọlọ́run rán sí ọ láàárọ̀ yìí. Èyí tí a fi ṣe ògbùfọ̀ ẹnu Ọlọ́run láti bá ọ sọ̀rọ̀ yìí. Kí Ọlọ́run òróró ayọ̀ má jẹ́ ó gbẹ lórí ìránṣẹ́ náà. Ọwọ́ agbára Jèhófà kí ó dì mú. Gbàdúrà. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ ti bàbá. Mímọ́. Orí ọ̀fẹ́ ti ọmọ. Mímọ́. Orí ọ̀fẹ́ ti mímọ́. Ẹ̀sùn kan. Àṣẹ láti ọ̀run kó sọ̀kalẹ̀. Àmín Jésù. Kó bàlẹ́ àdúrà wa. Àmín. Bí a ti ń lọ, ọ̀run kó máa bá wa lọ. Àmín Jésù. Bí a ti ń dìde, a ó dìde pẹ̀lú ìdáláre. Àmín. Ọ̀sẹ̀ yìí yóò dára fún wa. Àmín. Ohun gbogbo tí a ó dáwọ́lé yóò yọrí sí rere. Àmín. Ọlọ́run kó fi ọkàn wa balẹ̀. Àmín. Ìrètí wa lórúkọ Jésù. Ọlọ́run má jẹ́ ó sákì. Àmín. Gbogbo ohun tí a ń retí, Olúwa má jẹ́ ó sákì. Àmín. Ìrètí ayọ̀ tí a ń retí, Olúwa mú ṣẹ. Àmín. Fi ọkàn wa balẹ̀. Àmín. Jẹ́ ká láyọ̀. Àmín. Ká láyọ̀ ká lè sìn ọ́. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Mẹ́ta mẹ́ta sí ògo Ọlọ́run wa.
hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, iye, iye. Ẹ ṣe àlàáfíà. Ẹ ṣe àlàáfíà.